mo bere nilu ogumoso se le odagun bo ni o je se dagun baba wa alamul yaqin allah akbar wa fanaa amsiu na fanaa baba nira afuye gege mo se gbe ara ba ti ti legi wa fa na yi ẹni tí mo fi mubarak kún ọkọ rẹ àmọ rí ẹgbọn náà tóbi dáadáa sheikh lukman al mubarak wọ́n jẹ́ alẹ́ ní mubarak lamá kún a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim Wa ja'alani mubarakan ya na ma kuntu Mubarak Lukman al-Hakim Lukman the professor of all professors afa re mo pa ran kale oni ko mu n to dudu lare ran wa lo ba mu ahan leyin osu mefa afa to pa ran mi o le mu n to koroju wa o tun mu ahan afa ni ese ori sheikh baye eyin o ba da oro ni o so bori eyin o ba buru oro na ni o so wa ja ala ni mubarakan aina ma baba nira sheikh lukman yi nibi to ti gba al mubarak wa ma na kosi eni ti ma na kosi gbogbo wa te ri ta wo so yi a ma ye to sheikh lukman ra awon ni won ra e gbo na to mi daada allah wajalani mubarakan aynama kunt baba nira ibi oro yin ni nbo wa anfanai wa anfanai fana fanai gbogbo wole aye baba imam olugun mo so meta la pin si nto je le la pin si olorun si awa na mo won Ọlọ́run aloko si ama won ayo ko amen illa ma kun fi fi ali illa ma kun fi fi ali se foto ni won ya bo nko ba won ni ke ni ti camera re akuni wu kilo wo ka illa ma kun fi fi ali ni da da min ali kira mi fakuni o Ọlọ́run baba ti di woli wole ta se mo Ọlọ́run si ama won illa ma fífi ali bẹ́ẹ̀ bá kọ́ bẹ̀rẹ̀ pẹ̀ sinmi fún mi dákun láti jẹ̀dàn tí ì sinmi dì sí bẹ́ẹ̀ bá kọ́ bẹ̀rẹ̀ tẹ̀síbà ọbẹ̀ ìkọ̀ ilá ìlàhà ìlàmà àwọn arùn ìbìdáyà ọ̀wọ́ ọlọ́run kanu tọ́bọ̀ wá rí tẹ́ la ìlàhà ìlà àǹtà ọtún rí nù ọwọ́ orí ọ̀hún sùúrù nù ṣùgbọ́n tó bá wọnú ẹ̀ ọlọ́kọ̀ la ìlàhà ìlà àná wọ́n wà ní kí ló dé ọlọ́ ti kó sínú ẹ̀ ọlọ́ ti kó sínú ọ̀wọ́ náà níbi tó ṣùgbọ́n hàn ká ṣùgbọ́n hàn ni wí. ana ata bila ṣakẹ́ ṣọlá tàbátà sí dẹ́gbẹ́ tó wà ní. nígbà tí yẹn wọnú ọlọ́run tẹ ó ní ana ata bila ṣakẹ́ lónìí tí mo wá rí bila ṣakẹ́ ana ata mo rí ọ mo dépò wa àmúrí ya amúrò lẹ́yìn nkúlítù kún yàkún
أنا أنت بلا شك إلهنا سبحانك سبحاني أو تنى روي سوى سمو غاي إمنا لا وأنا لمنا لا في جو ونو كوكنا لا في جو بولنو كوكنا لا في جو جنا وكنا ba ti e pe mi pa won won ni bi o se wo mi de waju re ba ba si ni di awon na ma pe emi ni o pe to ba ti pe mi nku leyin wa ba o ba ri wa pelu olodun si rinu mo lo wi subhanaka subhani subhanaka subhani baba ni rekodu won so mo àwọn ọlọ́run ti bà síbẹ̀ pé wí kódà àbánirá tí a bá lọ jáwé lágbàlá pégbà lọ gbó inú òní run ọmọ ewé nǹkan jẹ́wọ́ ti fọwọ́ kẹ ewé àfikún lálùbáríkà ìgbẹ́ kí n lọ lónìí kẹ́ni ẹbí tí wọ́n sọ mú lóde sọ bàbá àwọn ọmọ wa lẹ̀ ẹni ṣéhùn mo kí n kó rírẹ oríjìlẹ̀ bàbá nínú owó ní kàlú lọ́lànà àtòní wọ́n sin ma wọ́n fẹ́yàwó fọmọ ẹ sin bàbá fa ẹ fara dà ẹ fara gbó bàbá ní ẹ̀yìn kẹ́ máa lọ tọ́mọ mi nílé ní ìdúró tì irú bàbá sọ̀wọ́ ntẹ́sẹ̀ ni ẹ̀mọ́ yìí padà yorùbá ní tẹ́yẹ̀ ń ṣe tí ibi ní ìyẹn ṣe tó fi tẹ́ mo níbi wá sí tèmi kọ́ sẹ́yìn wá ní kí n pàtì sáyẹ̀ ní kí n lọ máa ta tẹ́ ní kí n kú òǹdí tí mo ṣe níyì àbí kánsílọ̀ ni wàá jẹ mẹsì tó wà lẹ tó yìí o tó yẹ bá ṣe níyì yóò mọ ṣe níyì lọ ni bí yóò bá tẹ àárọ̀ ọjọ́ ni ó ti tẹ èyí àṣẹ tó lọ́n fi ní arúgbó àkàwọn láti níyì bẹ àṣẹ mọ́ níjẹ́ wọn láti lọ bẹ̀rẹ̀ àbùkù ń bò mí. tàwọn yìí dúkà tàwọn yìí bí. bàbá yìí náà nílùú ilẹ̀ yìí ẹ̀ pé ṣé wà ṣé ẹ sì jẹ́ mọ̀ pé n sì lọ́fà ṣé wo tún fẹ́ẹ́ fa kánóbì yá. ṣé ẹni tó rẹ bá jákè jùlọ láàrin ó ga jù láàrin. ṣé bàbá wa ara òkan ní bàbá wa ìmọ̀mọ̀ ara òkan ní ṣe sáàfù wa bàbá ní bẹ́ẹ̀ bá jẹun àní jáde níbi tí ìmọ̀mọ̀ mi ò ní jẹun lójú èèyàn ó wà sí ọwọ́rẹ́ tí mo wà láti wọ́n lọ jẹ nílé ìdáná nù àlọ́mọ ẹ̀jẹ̀ nílé ìgbẹ́ àfùgbà tá a jẹun tẹnu bàbá tó wọ sọ bàbá dá mufasiru wa dá jù àwọn wa lọ yín agbádá rẹ gbogbo òní tẹ̀mẹ̀ tí ń lọ mufasiru àti náà ìbí fẹ́ẹ̀tì náà máa jẹ́fún ìmọ̀mù wọn àbí tilẹ̀ yín nìkan ara ẹni gbọ́dọ̀ tóbi dáadáa bàbá dẹnu kan bí kò ní mufasiru fẹ́ rò pé mọ̀ kí n ju ìmọ̀mù lọ yóò máa ṣe rẹ̀ rẹ̀ dẹ́ àwọn òsì ní pa àmàlẹ́ power of attorney ẹni tí a ní ọmọ akẹ́wọ́n máa sọ̀rọ̀ àti ọ lẹ́yìn yóò sì máa sọ yóò máa yẹ ibi táwa lọ láti dé ìgbẹ́ òní ogun mọ́yẹ tẹ́mọ́lẹ̀ yóò ti ro ọba àlọ kẹ́wọ́n lọ́rùn à ń lògbà àti à ń lọ tán bí ọ̀nà ọmọ ní ìyẹn. tàwọn yìí dúkà tàwọn yìí bí ìpẹ́ ìsìnyánu ká ìsìnyáni. bá wáyé bá lẹ́yìn yóò dùn ní ṣe rẹ̀ lọ́ bọ́lá tí lọ kí n wá táwọn ilé mọ́mù ní yóò fi àlùmọ́tọ́mútọ́mú àlùmọ́jálú àlùmọ́àzáwó àlùbọ́támíǹtì àlùfáńtà àlùkòkákọ́lá àlùmọ́ẹ̀mẹ́rẹ́s gbogbo òkè ìwòrò tẹ́ ń kì í níwájú ẹ̀ wo níbi tí ìmọ̀mú àgbà bá ti jòkó gbogbo àfa ẹ̀ bá lọ kí n lọ́rùn kẹ́jòkó jẹ́ ni bẹ́ẹ̀ bá jòkó jẹ́ ìmọ̀ yóò di ọ̀wọ́ táyì èyí ìgbà mímu dáadáa náà àbẹ òkú ìdánwò ló sọ ni ó kàmílà agbèfó agbèfó kàmílà tó bá ka ọlọ àti kádàrọ ò bá yàn ńkọ àló kàmílà bí kò sì mí ni mọ́mù lù wá ń bá dán nǹkan wò ń tó wà ní ẹ̀rọ ní òjé yìí ọ bá ṣe mọ̀ lọ́mọ láyé ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. àná tẹ àbílà ṣẹkẹ ṣe fún ẹ ká ṣe
Bohani. Gbogbo ẹni tó wà ní ìkórè náà. Ẹ dá mi lóhùn. Ẹni kúrò lè mú yàn lálùbáríkà ẹbí ní. Ayà àríwá àárẹ̀ zamani yìí kó mọ àwọn tí wọ́n ń lògbà lọ́wọ́. Gbogbo ohun téèyàn bá ké tí ò bá ti ké ẹni tí ń lògbà yóò parẹ́ lògbà ni. Bàbá mi wà ṣàfáàní ń lògbà lọ́bà ẹ̀ kọ́lùkọ́lùkọ́ lọ́ba búbú. Àpọ́dún mẹ́wàá bàbá gbọ́jọ́ kan lọ́wọ́ mi àmọ́ ọjọ́ kan bí ọgbọ̀n ọdún ni wọ́n àṣì wọn ni wọ́n wá rọ̀lẹ́ jọ́kìjì náà ní ìsinmi náà. Àwọn ọ̀pẹ ọdún mẹ́wàá ní June 1st èmi ọ̀pọ̀ ọdún mẹ́wàá ní June 2nd lọ́dún tá a wà mẹ́ ẹ̀ ẹ̀rọ ni mọ́lẹ̀ tó mi dáadáa bó o lọ ní jèrè. Àná tàbí lọ́sọ̀ kí ẹjẹ́ ń lọ bí ẹmẹ́nà ló ká mọ́ ọpọlọ mi ò sí nítorí ọlọ́run kò fọlọ́run gbẹ̀yìn ẹ ní dààmú èmi síbí lóòrùn lèmi náà ẹ padà sí lóòrùn kí lẹ sá fóòrùn fún èmi tẹ́ gbẹ̀gbẹ̀ ọ̀run mọ́ wa tí mo sì sí èsì dorí débì tó ń pé gbogbo nǹkan ti mọ́ mi náà comfort wà fún mi gbogbo ayé mi ni síbẹ̀ mo tó pa ọrùn mọ́ra kò yẹ kí n lè gbọ ọrùn mọ́ra mo fẹ́ lè fi èsì sínú agbádá mi níbi tọ́lọ́ kò ti dédé bó lọ mí jèrè. Tàwíìdì kàtà ìdí. Ó sọ̀dọ̀ kí n rẹ́rìn sí o. Ìsìnyánu ká ìsìnyánu. A lè wà án takà àbẹ́ni fìlẹ̀ jánà. Ẹsẹ̀ á ní ìrìn àbọ̀. Bẹ́ẹ̀ ti dá ọ̀bẹ ẹ̀nà gbogbo lórí ìyá alákàlájò wà ládìjẹ́ náà. Ẹsẹ̀ á ní ìrìn àbẹ́ yẹn lẹ́yìn. Tàwíìdì kàtà ìdí. Kí n tó lọ bí n tiẹ́ ní sọ. Ẹni tí ní fẹ́ dà nkẹ́lẹ̀ ìyàdùnìyà ìyàdùnìyà. Ó ní wọ́n sọ̀rọ̀ lórí ayé. A lè dọ̀lá lì. Bàbá tọ̀pá bọ̀ sàtẹ́lẹ̀sì tí tó wà ní bá ń rú jáde. Ayé. Ayé. Mọ̀ pé jẹ̀mọ́. Ayé. Ayé. Ó láìlá. Ìyàdùnìyà wà ìmìlì náà ilẹ̀ ya. Ayé. Lábì náà ní mọ́tà ọ̀hún ilá ń pín dá ẹ. Báwo yóò bá níbi èèyàn nílò sọ̀rọ̀ ayé o? Ọlọ́rẹ́ ìwọ̀n ṣe lọ́hún. Bàbá mi fẹ́ sír. Ẹ̀sìn tẹ̀ jẹ́ tírẹ̀tì fún bàbá. Ẹ̀sìn tẹ̀ tẹ̀ pé mo fẹ́ chẹ́ẹ̀kì ọlá ìmọ̀m. Mo fẹ́ yẹ ọlá rẹ wò. Gbogbo ọ̀bá tó bá ti tẹná wọbẹ̀ ọ̀sán yóò fọ́ lójú kan ni. Ẹyẹ ọlá wọ wò àwa yìí ń lọ wá sí lóru jóni àwọn ni wá dírẹ́fù bàbá yìí máa àwọn ni wà mọ́tò pé bàbá tẹ̀ ló mẹ́fì ẹ̀ bàbá èmi ni wà kọ̀ àwọn ni wà wà mọ́tò èmi àti bàbá wà nù ọkọ̀ ni wà mọ́tò ẹ sọ ẹni tá a lè gbà sọ́fíìsì tí ó wà lódodo tó báyìí láwọn tún ṣe pé àṣàṣì wíkí mọ́ mo ṣe kú ló ń wá káàkiri bó bá kú tí ò bá kàn ń kọ tó fà ọ lọ́wọ́ lọ tó sọ ọ sápò àbí tó ní ọmọ nsó àgbọ̀dọ̀ dọ́rùn ká mọ̀ bá yàn kí a káàbọ̀. Lọ́jọ́ lùgbàlejò àgbà náà àáfà yìí wá kéwúdé ẹlẹ́kọ̀ọ́ ni àáfà ráì gbogbo àwọn àáfà tolúkálùkù ẹ̀ka rẹ̀ tẹ̀yìn pẹ̀sẹ̀ lẹ́kọ̀ọ́ gbogbo àfáà tó bá mú lẹ́nu tí ò dáyé mọ̀ fúnra yé ní ọ̀kọ̀lọ́gbọ́n wọ́n ńlá ń yẹ tẹ́kì ṣẹ́pọ̀ yìí stanì ọmọdé tí ò bá bẹ̀rù àbùkù ayé ó kàn lábùkù tẹ́ẹ̀kẹ́wù mọ̀tọ́mọ́tọ́mọ́ ọ̀bẹ́jẹ́ gbogbo kí wọn lẹ́kẹ́ tẹ́ àlùbáríkà wá ń kọ́ gbogbo ń tá a bá ti ṣe àlùbáríkà kú ọ́ ń bẹ̀ olúwẹ́ làwọn ọlọ́tẹ̀kẹ́ bá kọ lẹ́tà sóni nídàálẹ̀ pé máa bọ̀ pẹ̀lú kéwú wá dójú ti ìmọ̀mù lọ́nà dé nǹkan ọ̀tẹ̀ ó lérò lẹ́yìn lọ́gbọ̀n lẹ́yìn wà látijọ́ ẹ̀ èyí lẹ́tọ́ sí ìmọ̀mù àǹtà hákùnrin náà hábìlì ìmọ̀mà wọ́n lọ́tọ́ sí aṣáájú àárí ààrẹ yìí náà ni nǹkan ọ̀tẹ̀ ó ti lérò lẹ́yìn bámú kí mo pé jẹ̀ mọ́ nǹkan ọ̀tẹ̀ ó ṣe kí ni èrò ní ẹ bá ní wọn ó ṣèdánwò wọn fẹẹ yọ ní lè máa wù
kábíyèsí wọn pé sọ ọmọ kí ó tí wọn bí ó ní mọ ṣùgbọn mo mọ náà. Ọlá ǹdẹ́tú wọ́n ṣèdánwò èrò lọ ti hàn mí alùpọ̀ kò gbà yàn mọ́ ẹ̀yìn bá níbi dáadáa ẹ̀ńtì báyìí bá níbi yóò kàbẹ̀rẹ̀ àfihàn lọ́wọ́ àríwá ṣẹlẹ̀ olùdíje kọjú ẹni tó ṣèdánwò dé àpánẹ̀ dé àfa ìmọ̀mú àgbà wa ń gbọ́ pé bóde mọ́ṣáláṣí àfẹ́ dára àtiwá àtẹ̀yìn rẹ mo fẹ́ jẹ́wọ́ bí mo ṣe jẹ́ ló bá ní ẹni tó bá ní ẹgbà fún mi ẹgbẹ́ òde ká ṣe mítìnì kan tó máa gbèrè tí wọ́n bíyà àsọ́nà òfin hàn mọ́nu wọ́n bóde báyìí hall ń kàn wálẹ̀ gírì àtàfọ́ ọ̀nà ọ̀tẹ̀ àtẹ̀mẹ̀wá rẹ̀ bí wọ́n ṣe parẹ́ sínú hall lọ bí bá ṣe lè mọ́ mọ́ lọ gbá. ọdún níyà àyè mọ̀ wọ́n lè gọ pamọ́ nílẹ̀ yìí hall ọlọ́run bẹ dáà ní fojú rí tí ó máa ẹ̀rí tọ́fà ṣe wọ̀ nísìn. wà dúnìyà wà ẹ̀mílì náà ìlàyà. mo dúpẹ́ tí mo wá bí ilé mi. alhamdulilayi. mo sì dúpẹ́. bàbá àgbà ńkẹ́lẹ́ fọpẹ́ oríire ló wà níwájú yìí. ẹ̀rí ọlọ́run o ó dáa kéèyàn lójú yìí ibi ìtìgbàlejò tó jù ọ lọ. Allahu akbar. Wà dúnìyà. Kò dákẹ́ yẹn mọ́ lójú mi. Wà ìmìlì náà ilẹ̀ yà. Bàbá mi rà. Bàbá mi náà bàbá ìmọ̀ mi wà lẹ̀. Ẹ kú ìgbàlejò wa. Bàbá mi fẹ́ sír. Olújílé. Islamic Foundation. Yorùbá mẹ́mi dáadáa. Kí ni ẹgbẹ́ ti? Olúmi. Abolúkọ ìpè. Ìtọ́jẹ́lẹ̀ náà mọ̀ mú. Mo lọ rí. Wà dúnìyà wà ìmìlì náà ilẹ̀ yà. Olúwa bá ìlú àtàlà. Kọ́lọ̀kọ̀ dúnìyà dára balùwà. Ntẹ̀ ìbèrè ni wọ́n tún ní sẹ́wọ̀n. Sáàtì ìyá nẹ́bì. Akí bàbá wa ṣe àwọn ohun ti lè gbọ́dọ̀ sọ. Bẹ́ẹ̀ ẹ̀kọ́ pé kábíyèsí náà. Ẹ má ìyàwó kọ wa fún àwọn àfáàrà ní ṣéwù. Ẹ gbọ́n náà ń tóbi dáadáa. Nígbà tí ó ń pè ọlọ́fà ní ṣéwù láàrin gbogbo ayé òní ọ̀hún. Ṣéwù mi, ọlọ́fà lè mi. Nígbà tó bá gùn mi lò ẹ pè mí. Nígbà tó bá lòun yọ̀ǹda ẹ pè mí ṣé wù ó. Torí ẹ̀ ní ipò náà ní kábíyèsí láàrin gbogbo ayé. Àfa àgbà ló gbọ́mọ̀ sọ lónìí. Sẹ́gbẹ́ tí mo kí mo pé. Bàbá ni. Ọba àkẹ́kọ̀ọ́ yọ kéwú létí. Bí wọn ò pẹran tọ́ ọba pẹran ọ̀sùn ẹran jẹ ni. Bí òrùkú tọ òrùkú àgbákòbọ̀. Tọ́ba náà kéwù jùlọ tọ́sá òrùkú. Mọ̀lẹ́kọ̀ọ́ kan gba ilé kiri lámòjẹ̀ ni. Ọkọ̀ ìdìbí jẹ̀ lẹ́lẹ̀ ni. Ọba àkérò ní pọ́ọ̀gbọ́ Yorùbá mọ́ kí ló kàwá pẹ̀lú ìdí ẹ̀. Wà mọ́ àrùsánlá ní ọ̀rọ̀sùn ní ìlàbí nìsán nìkan mi lèyí bá yí nàlá hàn. Gbọ́dọ̀ fi sínú Kùránì. Kí gbogbo òjíṣẹ́ tá a bá rán ahá àwọn èèyàn rẹ̀ láàfin ràn án kó lè bá a lè ṣàlàyé dáadáa fún ẹ yékéyéké. Èyí lágbá wákàtí méjì Yorùbá àṣẹjú kan ta ló gbọ́n tọ́sọ̀. Ṣọ́ọ̀ṣì dáa ni àwọn eníkéwú kíkéwú tó máa gùn ọ́. Kìtà ń lọ ọ́ bẹ̀rù wèrè ṣe. Ọ̀rọ̀ ayé mo fẹ́ sọ. Yẹ̀dí ẹ̀ kí n rojọ́ ló béèrè ọ̀rọ̀ ayé lọ́wọ́ mi. Àwọn ọmọ sí ìdí àlì. Àràmọ̀lọ́wọ́ jọ. Ẹ tẹ̀lé mi náà. Bàbá wa nira kí n kọ̀rọ̀ ayé díẹ̀. Sífúlẹ́nì dúnìyà. Fọkànlá sí ìdí àlì kọ̀rọ̀ ọmọ lọ́wọ́jà. Mà á sì fún mi dàrí. Mà ń sá ha fi ha sá ọmọ. Wà má ní stọ́kùnà fi ha tẹ̀tẹ̀ náà. Wà má ní stọ́kùnà fi ha hazi náà.
ومن عمل فيها ندما اي من هو محمد اول سيد علي كرم الله وجهه ودي يكوجي سي وانا روني ايي فوا بو سي بو اكونو ni banke kele npa leko ti soro jake oni kele fe ki royin ni bi ile ni nda yin ni bi ile kan to se pe ile kan ma so hafi ha sa ama eni ba gbadun be lo ni tinfo yo pada di egbe titi yo pada di eyi mi pada mo fe to eyin mo won ri da egbe ngba mi yo ti ya sara bẹ́ẹ̀ ṣe lè wọ́n gbádùn bẹ́ẹ̀ tó bá dàgbà dáàyè kan òun àti pọ́ ni wọ́n jọ kú nígbèrí yóò jọ máa sùn pẹ̀lú pọ́ yóò dọ̀rẹ́ pọ́ bẹ́ẹ̀ bá lọ ìgbádùn lọ́wọ́ máa yọ̀ ibi tá a parí ayé sí ni ẹ̀wọ̀ táàmù gbọ̀n dáàmù lò dáadáa ó lọ́lẹ́ kejì wọ́n kiri wọ́n ní stagna fi ha tẹ̀tẹ̀nà ẹni bá lọ lówó láyé tẹ̀gbọ́n olówó rẹ̀ dáńgò tí agbolé wa wàhálà mẹ́kúnnù ni ó pa fìtínà ni ó hàn lè mọ̀ àwọn ọmọ náà tóbi dáadáa ọ̀rọ̀ tó fẹ́ bèèrè dàmí lóhùn dókítà tó bá wà níbi èyí ṣe tó ṣe polówó ní ìfúnpá wọn máa ga ìfúnpá wọn lò sí ga. Dáhùn náà dáadáa èmi lọ́dọ̀ tó ti gbọ́dọ̀ olówó lọ tí ń jẹ màálù tí ń jẹ àgbò olóòbẹ̀ ló fíìjì èlùbọ́ wà ń lé kí ló túnmù fún paálẹ̀ tó ga gbẹ́lẹ́ ààrẹ tó lówó lọ amẹ́ríkà sí olówó olùsí ti fi kọ̀bì nínú ogbó tó dorúkọ̀dọ̀ tó ti làágùn ààrẹ ti lọ kí ni èrò táyé ẹ̀gẹ́ dága rí omi kó fi kúlíkúlí lé kó sì sùn lọ tẹ́lẹ̀ ń gbọ́ kí mọ́tò kan ṣubú lọ́nà gánà náà ni olówó ni yé mọ́tò rẹ ti lọ́ọ̀rìn rún alikọ́lọ̀ owó ni ń ṣàgbákò àárọ̀ èmi tó ń gbéra sí ìṣètò ẹ tó ṣe báyìí ẹ̀jẹ̀ ti lọ bẹ́ẹ̀ bá lówó fìtínà ní ó pa ọ̀bá àmọ́ lówó bàbá ti gbọ́ báńkà lágbàlá rẹ̀ á ní ẹ wọlé ilẹ̀kùn sí títì tó lówó bá gbọ́ pẹ̀lẹ́ wọ́n gbọ́ dáadáa ẹni bá lówó fìtínà sẹ́bẹ̀ ẹ̀kọ́ ni ni ẹni bí àná onífẹ́ lówó kò mọ̀ fìtínà ẹ̀fẹ́ tọ̀nà ọ̀sọ́kúsọ jọ́lọ́ òkè ní ọ̀bá tí ó bá dábàá mú fún ọ kánà olówó ẹ̀ làbújá ní sí sálángá ní sùn ilé tí èfowó ribi ribi kọ́ wọlé sunú rẹ mọ́ wọn lọ sùn tẹ́lẹ̀ yìí wọn lọ sùn yìí wọn pààrọ̀ ọkọ̀ ẹ̀ kọ́ lówó mi bọ́lọ́pàá bá ń bọ̀ àlewọ́ náà mẹ́jà dára lẹ́sẹ̀ wọ́n tún máa fowó sórí tẹ́bù wọ́n ń bọ̀ àtọ̀rọ̀ owó ni olówó fojú kan ọlọ́pàá fáwọn ọwọ́ amọ́nu wọ́n ti ní ìhòòrò mọ́tò kàbá fírí ilé ìdáná ló gbàdáde ó lọ́nu torí wọ́n ti dáná kọjá kí wọ́n nífọ̀ kàbálẹ̀ ẹ bẹ́ẹ̀rẹ̀ kẹta wọ́n mọ̀ ní tọkọrọ fi ha zina gbẹ́ ìbànújẹ ẹni lọ́nà wo wọ́n máa sọ pẹ́sẹ̀ bọ́dẹ́ẹ̀jọ́kọ́ ẹjẹ́ ìyẹn gidi ó sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ pa fẹ́ẹ́ tún lẹ́kàn ẹ̀ ń sọ̀rọ̀ belebele ó dẹ̀ mú èso wa alódà mú dákẹ́ àbọ̀rọ̀ ayé kan sọ ni gbẹ̀yìn bá tún wá lówó ń bẹ̀ ìbànújẹ tún máa mú níjọ́ ọdún léyà ilé wọn nìkan ló ní ní ẹran níwájú ramadana ọmọbìnrin nìkan ló máa tọrọ ẹ̀kọ́ àtàkàkà ẹni tí olówó tó lóbi tó fáyìn ó fẹ́ fún olówó tí ó bá yẹ ju ẹ tẹ́lẹ̀ kò lówó lọ́wọ́ pé ìyá alágbájá fáyìn ọ̀ọ́yá bí kò tó kú pé ṣe wọ́n lọ ní gbogbo ọmọ ẹni tí olówó tó lóbi tó fáyìn wọ́n sì ń wọlé èsì ní pààrọ̀ àǹkárá àti gíní kò ti kọjá lẹ́bù rẹ sẹ́bi bọ̀ọ̀lì ló ti rówó ìyẹn náà tí ń sun níwájú ìta ló ti rówó léèsì 100,000 tí ń kù dírí iṣẹ́ tí nàá rẹ̀ ń lọ ọ̀ilẹ̀ fẹ́ẹ́ ṣàṣkólíẹ́ kùránì yẹjú ẹ̀ ó ní fáǹkì hu máa tọ́ bàlà kọ́mínà nìyẹn sá déédéé tó bá fìtì yìí ni ẹ fẹ́ nu obìnrin
baba ti mo pa aye kekere lo fun o lo fe dede pejo mu gari ate wa ti o ni ta o lenu yawo e ba wole o ni mi lo pa je gari lo ba to ho nkan sori tebu to fa'ala dunya salam so fa ye ko dabo ninu re nkan mi ti si onu mo na nbo lo ra die lowo fun o dadi wa mo lo fe yi ipanu ni se le won lo ti mu wa bi le ta ni yaya kasua ودنيا وإننا إليها أنا مطعوم ومشروب وملبوس ومنقوح ومسكن بي با تلمي يدومي ان كمارو لا يي بيو باسي مارا روكو سا يي اني كلا كوكو انما الدنيا من خمس من خمسه الاشياء سي تلمي ماني اني كلا كوكو مطعوم انتاج انتاج بيو بازن تي يو جي او سلايه وما شروب كابول كارو مي مو اسايه ني وما البوسون كان يوري نكان و اي يمبا نبي دادا اسايه ني وما نكون ومركوب مركوب يمبا نبي دادا غير دا ولا جادا بدا بفا متوام مشروب سبع قرني ملبوس سبع قرني مركوب سبع قرني مركوب ومسكن اي بلو انت الدنيا تابيني كنين جاية انكما فالاية انتاجة انتاجة لاية بيو باتي ني ايو صرف انتامو بيو باتي ني ايو صرف ملبوس انتا هو صارو بابا امام بني وباتي ني ايو صورو ومركوب اي يمبا نبي رادا لارا ايين كن يونين كن اغو كن يونين كن اغو ومن كوح اتي انتا ما افه ايو بيني اسا يني اسا تي باسي لاي اسا يودا اوبرو نين كتو منكا ọgbọ rẹ lóbi tí o máa ń rún ọ lẹsẹ tí o fẹ ṣe ìbàdí rẹ báyìí tó bá ṣàdúrà tí a kọ bá wọn lẹ tí o bá gé kan náà bí o bá dàgbà dáyè kan mi ní o bá yẹ gé kan náà ìyá alágbájá bá ń gé kan náà bá ń tú ìmọ̀ràn gbọ̀n mi náà tí a bá lu ọjọ́ ayé wọn dáadáa lálẹ́ tí o parí ẹ sílé olókòókò kó lọ máa fi ọ̀kadà gbé ọ wálé bí ìgbà tí yéèyàn tó bá pa ẹran wọn fi yíba rò tiẹ lómi aṣọ tó wọ̀ láàrọ̀ pé bàbá ó dàbí kẹ́ ẹ má bọ̀ ọ́lẹ̀ yí wọn fi yígbẹ́ ìbànújẹ ayélujáfẹ́ ń lò ìyàwó rẹ ọ̀fọ̀ ọ̀fọ̀ ayé ni ó máa ṣe wọ́n mọ́sàkàn lọ́dọ̀ nǹkan pè láyé níbi téèyàn ó máa gbé lọ́fẹ́ fàáyé ara ẹ̀ ti lè kọlu ọlọ́run torí ń tàjẹ́ àdọ́lọ̀ màmá torí ń tàwọ̀ àdọ́lọ̀ màmá torí aṣọ tàwọ̀ àdọ́lọ̀ màmá torí obìnrin tàà fẹ́ fẹ́ torí ibi tàà fẹ́ gbé torí pa àfẹ́ gun nǹkan ẹ̀rọ òkúta nínú sàárè ìbẹ̀lẹ̀tẹ̀lá àfà torí kẹ́ máa jẹ èèyàn kẹ́ tó jẹ èèyàn wọ́n kàn sára holden ẹ̀là kọ́bù méjì ẹni bá mú igi lásán tó fi ṣe nǹkan níbi sàárè ó sì lóun tó pàyà rẹ̀ tó pa bàbá rẹ̀ tó tún wá gbéyà rẹ̀ lọ ọ́nú kàábà tó wà lọ báyà rẹ̀ lò pọ̀ yé mọ ẹrẹ tó pè mí dákun ẹbí lè ń wá ká níbi ayé sirali ẹ dẹ́mi ló ń dáadáa náà karama lọ́wọ́ wọ́n jẹ́ olúwa sọ̀rọ̀ ayé dúrókù dúnìyà ó ní ẹ̀ mọ́jà yóò hẹ́ ilé mọ́ fa iná a bíi balẹ̀ ayé máa fún fa wọ́n bíi gàdìrì máa rún fa wọ́n bíi fanà ayé máa sún fa ọ̀rọ̀ ayé là ń sọ àbí
ولا سينما يا هيلما عيطا وما يعي بالبلاي محفوفا او كفاسا دوني بموتي واي مونيتيمي ادمنو ونا نتي قالك قد انا لا دو انت لا دو الله ولا وي وي تي سين يبان اه مونيتاي كما سيمي لا دو تي مو سي ولوبي ولوفو امبورا وسامي ذات البروج تي وان فين تي او تو بورا توري كو في سورو او مي دادا لامو وان فين تي او تو بورا ọlọrun fẹ sọrọ o wa sese nbura e bi ta da laamu de pe te ba ti e mami e ri sama ni mo fi lele bura mo fi orun bura mo supa bura mo fi atagbo bura mo fo do bura e wo bi che do ọlọrun laamu de wa nbura ọlọrun na to wa sepe e jade o fun ni sepe oro ti wa ni se wallahi taala o ti disoro nu se be ko ni ni wallahi wallahi olorun mo ku fo olorun bura mo fi sare ti so bura ah o ti ti wahala nu olorun o fi sama bura ko fe so pe mo fi ra mi bura won lo fi sama bura mo fo do bura mo fi aboyun ati to bi bura ati bi mo se se aboyun to mo se de lo re tema mo fi bura nto to dide be tema mo fi bura nto to se de be tema mo fi bura nto ta pa de be mo fi bura o fe soro ni o wa soro eyo kan o si bura pelu nkan mejo si o to ladanwo fun kabula ma ri oju olohun pelu banuje ni abari pe ngba se pe to luka ko se to fe oju olohun ti kun banuje ni aye bil bala'i mahfufa o ku fu adawo ni iwo to ba ri ti e gba pa o ti ri nbo adawo lo ni malabi ni won ni yin ti o fi ku adawo lo ni ore ni gbogbo to ba se ore ni o ma tu lati ri adawo lo ni omo kewu ni bọ́sí lè wọ́n pọ̀ wọ́n tó wọ́n ní sọ dáadáa nípa rẹ̀ àdánwò ẹlòmíì àjọmọ́ ti ń kó lòdè ni àwa lòdè ó wá fún wa ní 2000 àmọ́ ẹ̀jẹ̀ fífún lọ bí lóòpù lẹ́tí pé tẹ̀ bá mú lòdè ayò ní òmò àtà ibi ní ó pa ìyàwó làdánwò ẹlòmíì alọ́sọ lágbárí rẹ ìyàwó rẹ àfùgbà kan gbà lẹ́nu àbẹ́sọ̀ ràfà ní ìfowógùn wọn lẹ́nu dànù ẹni sọ̀rọ̀ ìjọba ilé olórí kó gbótòró àdánwò ẹlòmíì ẹ pé kí ni òun gẹgẹ làdánwò rẹ ta ni òun ará àdánwò ayé bá ti wà ẹ ẹ dámi lóhùn ta ni òun rí tiẹ lọwọlọwọ lọwọlọwọ bá ṣe wà ẹ ayé tá a wá káàkiri yìí wọ́n bìlì kí ni wọ́n bìlì hádìrí máa wọ̀ sí ìwúrò wa ọ̀tẹ̀lẹ̀ bàbá rí ọ̀kárì ayé ìtẹ̀jẹ́ ló wà ń bẹ̀ ẹ dẹ́kun ẹ̀ tẹ̀lé mi torí ọlọ́run ìtẹ̀jẹ́ wọ́n bìlì fanáì màrúfà ayé ti ṣe pé títẹ́ náà ni ó padà tó ń dọ́kan sídi hali ọ̀rọ̀ rẹ̀ ní sọ lónìí táà níbi ìṣọ̀sí létí ó wá ní àdúnìyà ẹ pé tẹ̀lé mi ni àdúnìyà ẹ pé tẹ̀lé mi àdúnìyà gbé kámẹ́rà sí bí dákun àti fẹ́ fẹ́ sí reality wọn àdúnìyà àhàwọ́ àlùhà náà tẹ̀dù ìdákun mo fẹ́ kọ́ tẹ̀lé mi sìn ó ní ayé tẹni sọ̀rọ̀ yìí ìṣesí rẹ̀ ní máa bẹ lọ́gbẹ̀rẹ̀ èyí lè rẹ́rìn láàárọ̀ kí ẹ kú ìnáwó mọ́tò kó kú kó tó dalẹ̀ ọ̀rẹ́dẹ̀ tẹ ti ń ké ẹ̀mọ̀ kú oríire báríkà ó tún lè di ẹgbàá wá ará àdúgbò ọmọ kankan ọlọ́run èwo la wá kàn yìí. sàáìtò àní dùnìyà dání àti kìlà ni. ìyọ́tọ̀ wọ́n bìtọ̀ náà máa yé ọní náà ìṣesítọ̀ wáyé látẹ̀dù kò ní máa bẹ lọ́gbẹ̀rẹ̀ èyí lè gun mọ́tò rẹ̀ láàárọ̀ kó o máa tiyan ọmọ lànkẹ́ lọ́sàn kọ́lọ̀n ti gba ẹsẹ̀ méjèèjì mo ń tún àbùnà lọ́rùn jẹ́ òní ní ọjọ́ tẹ̀mí ìfẹ́ ọ̀rẹ́tì ní ayé nù èmi ìfẹ́ ọ̀rẹ́tì ọjọ́ tọ́lọ́jọ́ ìbànújẹ́ ni ẹnìkan wà ra mọ́tò tuntun ńdọ́tò ọ̀rà ti ń gbé lọ léni ló bá di gbó fúnra rẹ lọ́wọ́ ara rẹ lẹ́kọ́ ọkọ̀ bá padé mọ́ iná bá sẹ́ àwa ń yọ àríyọ ayọ ẹsẹ̀ kan kẹsẹ̀ kan iná bá ṣe bù ní bá ń
kaju ese gbugbu o daju afomu aya lele kan ba nto ko bo o kan fa so koro ni bo nti e ni pe yo mo ku oni agi ese a le ge oni so be le meta oni mo fo olodun be oge se ngbo mo fo olodun be oge ninu gbo na ina ti ranala lo ba mu ada feu o kan be ese ni oni o se o ti eje se so oni yo da fun o kese ko gege ya ju kemi mi o bo lo sai to ese lo fi rin ku nle ese lo fi rin wonu moto o se di gige ise si aye oni ma be lo gbere apa re to nle mejeji ta so fun opo lo dojo ale ta lo bo sadin papa re bo ku kana mi o to ku na po ti ku kana mi o to ku ese ro ti lo kana mi o to ku oju ro ti fo kana mi o to ku ri ro ti daru kana mi o to ku ko ni lo ma kankan laye ma ati doctor to professor at engineer won ku saju re ni oro aye le ni so were bayi emi yo fe bo nisin ise se aye oni ma be lo gbere la tadu awalu ha la tadu he tele mi he tele mi akramakum allah la ilaha illa allah kuri ma be lo gbere ahwalu muktalifa be ba so aji saye nte ri ole papo won ma yo nbi kan won ma sokun bi kan won ma jena ma le nbi kan won ma sile nbi kan won ma siyan nbi kan kilo fa ye pe aye te ni soro lori e e te le ni mo ni bo lo nke sa al to ni duniya dani atikilani ye te ru ga ru fiya da'iratu taduru báyìí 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 yóò dùn mí o bàbá mi yá wọn ni jadidu ha yabla gbogbo tó tuntun láyé tàgbé ó dàbí mọ́kànlẹ̀ yóò gbó aṣọ tá a fi ń sọ nǹkan lórí iná ó ti lóde ìyàwó rí a ti fi yafọ́tò rí tá a ti fi dìmọ́mì lásọ tá a fi ń sọ nǹkan lórí iná ó lóde márèjì rí o wa bi n ta fi n sele di ọmọ báwa náà se di àrọ́mọ́ lẹ́jọ́ kan. wà múlùkù ha yẹfunà. gbọ́dọ̀ tóbi dáadáa. allahu akbar. gbogbo tí ń di ọ̀la tó wà láyé ẹlòmíì wọ̀rọ̀ yóò kàn retí ti ẹ̀gbọ́n pa bẹ́ẹ̀ bá gba àgbà kò lẹ́ gba ọ̀la rẹ̀ ò tẹ́jọ́ kan. gbogbo ilé ọ̀la ni wọ́n padà náwọ́ sí pé ẹni tó jẹ́dùn náà bẹ́ẹ̀ ti lọ. fáàrí bẹ ti kú oríire bẹ ti wọmi kò ságbolé tí ò ní tí ń wò máa la agbolé ọba agbolé joyè agbolé sẹ́nítọ̀ agbolé mínísítà tó bá yá ẹ̀ ń náwó àgbẹ̀nà lásán ní òkú. wà á ní àdé àkàtì àbúkàtì. wọ́n kò ná nàṣúṣù nàṣà. wọ́n kò ná nàṣúṣù nàṣà wọ́n ní amú amú nà. bẹ́ẹ̀ ni ìhànà àná sukoto na tana sofo. ẹ dẹ́kun ẹnìkan ló kọrin bàbá imam ó kọrin ilé ọlá ló ti bóde nígbà aláya dárù. aláya dárù láàyè dìkúlì kìhìnà. bàbá lọ fọ́ múlùkù ayé fún mi lẹ́yìn àìmọye ọdún wọ́n padà wọ ọ̀fà tí wọ́n ní ìmáàmù mú ìdí ilé rẹ̀ lọ́ọ̀kan. ẹni omi ilẹ̀ àgbàlá ibi àpárí ẹ sínú múlùkù ayé fún mi gbogbo tí ń jẹ́ ọlá yóò tán àwa tẹ sílẹ̀ kọ̀ọ̀kan fún yín wọ́n padà na wáyà lórí sáré padà nù. aláya dárù gbogbo ẹ̀yin ọlọ́lá tẹ wá ń bí kí ni fáàrí wa ńlá àwọn tí ò lè bà wá lọ́wọ́ ni ó gbà wá sínú sàárè àwọn tá àpè ẹ̀kárẹ̀ ẹ̀lálùbáríkà ni wọ́n rí owó wa káyẹ̀ tó mọ̀ fasọ wa yá wọn níbi òsè bọ́ ẹ̀fàyà ẹ̀yá ẹ̀yá wọ́n gbókù ní lágò kan ọ̀sán gbogbo yẹn pé jù òkú ní lágò kan ọ̀sán òkú ti dé akírun sí la kò ní sí akírun sí ẹ ẹjẹ́ àfasọ sílá gbogbo kàrámọ̀ kò lára olú ẹ̀ nu. aláya dárù.
لا يدخلك الزنا امي وان كوري لا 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 ولو ولي لا يدخلك الزنا يبانوجي اولوونو ري ولا يقدر بصاحبك زمانا يا ياو لالا ياو لالا ياو كوميشنر ياو مينستر وملكها ملكها يا فلان ولا فيتا ان في غبا موتو جوبا دي ني ان في كو نلي جوبا ني لي تي سانو مي تي سانو لا اي بادا مو نتا وانا ما اي مو يتا ريپو سي مو يتا ريپو جوبا ني ريپو با با تي كو سي غبوكو دي ني تي باجنو ولا يقدر اكو سانو لا ابا تو ولا لا تارو دالي ابا يا غبسو تي تي لكو نبي سغون لا فيتا الله الله اوا تو سي بي كو نو ني اكو اوغان رومبا وا كاتو وين تو سي بي بادا ولا يين لوو لوو وانا مينستر انا كوميشنر انا بريزيدنت انا غوفنر انا تشيرمان انا كانسلر انا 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 ولا يقدر بصاحبك زمانا لا يقدر بصاحبك زمانا بابا نورا يوم كون فاري اون فاري ما دارو فاني ما وطن وصلوا الى وعي انتي لكل ضيفين وقبل طلبان لنور اليوم اصور اذا لا ما اتوقع بالضعيف للمكان اصاصي اللوبي اقول لك اواب بالنور نتين قوين بلوتين جو lẹyìn ọdún kejì ọkùnrin wọn ń padà bọ ó wá nílé tó ti wú kókó ilé náà ni tó ti ti géètì rẹ kò sójú ẹsẹ ń bẹ mọ ìdùnnú bẹ ti kú ìdùnnú ilé wọn ó ti kú ẹnìkan tó wá kásẹ ló géètì inú ti kún bó lórí ó kọ kò nà. wọn kú náà nà sùúrù náà sà. ó lọ́wọ́ tẹ́ ń wò yìí àti darí èèyàn rí àwa ẹ̀. alo leyi asento wa abobi olobi lepo to gboro bia nigba ta lenu ten ti juma la nje na lo wal amru wal amru amruna asento ba pa njo na la se le ko gboro yi pada iza nahnu fi suratuna tanasafu lóòní ẹni tẹ́ ń wò máa náà kú ayé wa ń darí àwa náà. ẹnu ọ̀nà tó wà tẹ́ ń pa màálù mẹ́ kókó wá hu mẹ́. ẹja ronú àwa tá a wà ń bẹ̀ lónìí ọ̀nà ń gbọ́. kòkó lìgẹ̀dì ni sọ́ọ̀bì. sọ fún aṣọ tuntun. lábùdà. lábùdà níbi láàá. yóò padà gbó ni. sọ fún aṣọ tuntun yóò gbó. lábùdà níbi láàá. dábìlú wakó ẹ sọ fún ẹni tí ń kó jalè lórí lábùdàmí ṣàtì jẹmọ padà tú. jẹmọ ilé ọlá fẹ tú tọrọ ẹni tí ń tijú mẹfẹ kú ẹni tí ń wò mọ láfẹ lọ ẹni tí ẹ máa ń sáàbù lábẹ ọlá ẹsìn mi ó bá kú tẹ ẹsìn àgbákò. pàkó lè jáde ní ìfọ́rí. ẹ rí dáadáa náà. lábùdà mi ni la. وكل اجتماع شامل لا بد من شتى ولو عزيز وعي زل الله بقى انت ما يلو ينو عي تلمي ما ايو بينو تلمي ما بقى يبا يو تابوكو الله اكبر وخير عي فوتو بقى رمو عي نيوتا تبا يا عال عصو على طرف ولو ديو نسيما ẹ gbọ́n tí n wí. tó bá yẹ yóò di agbada nìkan àti nìkan tó bá yẹ yóò fi nìkan lẹ yóò kú harahara dín ọ nílùú wọn pa àṣàrà mọ wọn mọnu amẹríwò nínú kìsì òfin hàlìkì ọfẹlẹ ayé àkìlò. ẹ tẹ̀lé wọn. wí tó ń ké. pàkó lè jáde ní sọ́ọ̀bì lábùdà mi bí la. wakó ilé tí máa ń ṣàmù lábùdà mi ṣàtì. àwọn ayé lẹ bí mi náà ẹ fẹ ká sáàkó ẹnu ẹnu ká ẹ mọ ẹni mọ. wàlá ìlọ. ẹ dákun. ṣàlìfà tẹ́.
أواني وابي لاي من أي أواني ما لك أمره تي أمينو تي ما هو يلو بيوت ملو كباي أو أنا بكيلو دي مني جاتي ما هو يلو ومي ما هو لا تسي كوبا سيرين جابالو جي مولا مو هو تنجانا هو فين ما سوف ما أكبر مولي تاية oni baba mo ni emi re ta ni okokoku ni bi ta mora wa laade tori e si o sele ba lo ba ho dokeji mo to fuju kan o wa ri mi dokeji to atun sele bra ki se pa amura je mo practice e je ajo mo ro o pe ni emi re ta ni okokoku bo la wi wallahi la shal fata min dai basi won bi oro aye ninu oko ati yawo ta ni okoko ku iwo yawo ta so fun omo re nto baba yin ba lo ona mo si lo mo lo ku osin le pe ona ku saju oko re ta so fun to wa pe eya mo ra tori aso opo wa e meje yo janu opo ni baba yin se soju a mo a meje o se oni ropo ton yara o se se ko ku ra isa re iwo ro ku soko re ni ton pe nto to ba ku ko lo mo si lo mo lo ku osin le ta so fun oko ko ku boyo ko re ni supo re o pe o le so fo re to mo a re kan ku ni e mi se nsa na yin ogun orun ti ko ti pa e mi a re lana asiri na lo ni wallahi la shal fata min dari waye alifa min ahli a awami baba wa ni e ka amruhi ayi na mi soro lori o talahi la fi bi kulli هنيئتين ومبلغا كل علمنا من دهره لا يعرف الآلام بني فرا مني وقرا لك يبيجو تلمي هو أنا مولي تأكيزيا من جو كم بچم مالو تلمي الله ادرى لكم سيدي ادية انتو تا داماتو بو لا إله الله بلانو ko si le besoke ina la ma ina wo kan so kan le bayi o flood enu ko wa le nanu so wa tan ati karama ebu ye pe won la o tan an lo nu la yaqfibul adam ila turab ko si nto to me eyan o dujo ta ba da ye pe si ala la tu ma pa wa yi ma kini fa ri wa wallahi wallahi la ashal fata min dari aye aye alifa awani aye ka amari tusaja ala tawqa asariri tusaja nde to te akare bae wala tansa yawma tusaja ala ugbe akare saririka tawqa arida bin nafar tada bi ti gini lele won ma wu abai subo se mo nani wala ta sayaman aina mulku ola reda to saja ala wa ina quwwatuk agbara reda allah wa ina auladuk ama reda emi mo bi doctor mo bi lawyer so to na lo ku kale yi wa ina amwaluk awon wu reda oro to mo ka sanu oto la so ta wo la ro oto nto so oto nta le amon do kan bo ta wo so kan a ni bo le bi jere ki ya mama aso kan ni baba so le ru ayi pada ki le to bi ona mefa meje mejo oto kan bo ta fe gbe kan le le a ni yi pada bi jere ki ya mama mo so di ani wala ta sa ya mama tu sa ja ala a to ya ra kun ba we de a to ndo se ọdún kò ní dékè mọ́ di nǹkan se ń bi ilé àfọlọ́sì olùfúnlọ́sì ni nǹkan se yóò sá kàn so alẹ́ kàlẹ́ndà mọ́ ló pé ọdún dé à ń se ẹ̀yin ọmọ ipa díẹ̀ kájẹ́ njẹ́ kan bọ̀ tó fẹ́ sí sáré tí wọ́n ní tó se mọ́ ní ó dákẹ́ wọ́ọ́rọ́ inú rẹ̀ sì gbóná ihe sáré ìrìkà táwọn kọ́ ọ̀rọ̀ gọ́ọ̀gbìn
nafar ojo to je pe orun eyan lo gun debi ton lo o ni gun moto ba orun eyan ni wo gbe ka ba ko se gbe oni ebe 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 wala tasayama kamo raye lo le ki lo fa ye pe to seja ala in akbala ti adbara ti bayo ba lo nde o tun so pada وإن أدعى كتبك أبوكات تطلب قولنا تطلب وإن أحسنت أسات ثم سيدا أدعى تصابلوش وإن أدلت يوما فسوف تجور يا دارو كني هو كوتا بابا من را كني هو كوتا كني هو يوندي يا أكبر أكبر كني هو كوتا يا دارو دار لذا والكوزا أكبر ودار فرادي ودار الجير يا دار يا دار أي دار الأذى إلي أي أي مصيبة أي سوتا دار الأذى فلو مصيبة بابا لا يوسف بابا دار الأذى لا ما تعرف أي دولة وانيو ما صلي ولا داورة تباتيري ما صلي ولا دا ولا لفون تري مصدا هرو دار الأذى walekoza e ma tun pawakada ola lu mo nte wi mo soda horo mo so dile banuje walekoza olon ti o wo lo mejo nle ti o fi le yo se pa omo kan mo mo ya re lowo okan ti en wo yo se pa danu darulaza walekoza ẹgbin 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 ni ẹnikin ẹgbin bẹ obìnrin ti ń dáná fún ni yóò sì kú pin ọmọ àlọra fùfú lọjọ alẹ. wàdàrú ìfànẹ́yì wàdàrú ìgìyà wàdàrú ìgìyà ilé títí wàdàrú ìgìyà wàdàrú ìgìyà ilé tí yí bíìrì lójú ẹsẹ̀ fàlà onílé ta ha ayé tí ò lójú tì bí ha dá fèrè ha ayé tí ò lójú tì lẹ́yìn tí ò mọ bẹ́ẹ̀rí fún yàn láàárọ̀ wọ́n sì lè kú lọ́fíìsì kó tó dalẹ̀ ayé tí ò lójú tì ọ́fíìsì tó yẹn ti lórí wọ́n tó fíìlì fọ́ọ̀mù kan tó wọ̀ bẹ́ wọ́n náà gẹ́gẹ́ dún àná ilẹ̀ wọn bẹ́ àwọn lónìí ẹ̀yìn kọ́ ẹ̀ tó wọn bẹ́ẹ̀ lóhùn fẹ́ rí ẹlẹ́jọ̀kọ́ mẹ́. fàlà ó ní lítà ha bí ha dá fèrè ha lámúta lámúta ọ̀rọ̀ kú dánù lámúta kéde mẹ́rin àlẹ́ wà tó rí ayé náà ọjọ́ àmínú tó ń lọ léhùn lórí wọ́n tó ń lọ léhùn lórí àlẹ́ yìí bọ̀rọ̀ pijama kàbíríta bọ̀rọ̀ náà ṣàbáwò fàlà àkẹ́yẹ̀rẹ́ fẹ̀lẹ̀ àyẹ̀ṣẹ̀ bá dàrú kí bá rẹ̀ fàlà àkẹ́yẹ̀rẹ́ fẹ̀lẹ̀ àyẹ̀ṣẹ̀ bá dàrú kí bá rẹ̀ aya ma yóò aminu tún lalẹ holodi. olùjílẹ̀ ọ ní kun kẹkẹ. aya ma yóò aminu tún lalẹ holodi. tọ́lá yìí náà tó ibi tá a bá dé. wà á tún lò holodi alẹ́ yìí dọ̀rari. ọlọ́run ní pariwo fún wa. aya ma kabirita wà bá náà sábàbò. ẹ ẹ wúyẹ ń dà mí là fún. fàlà àkàrà fẹlẹ àìsèbá dalẹ kí. má fẹlẹ àyà ti bà kọ́ o. ejen tó kún gbà náà. máa fẹ́rẹ́ hayati ìbàkọ́ o. agbára mi ò kan ọlọ́run mi ò jẹ́ dákẹ́ fún ọ. máa fẹ́rẹ́ hayati ìbàkọ́ o. agbára mi ò kan ọmọ. máa fẹ́rẹ́ hayati ìṣubútu. ọmọ yóò tó. nàbó ní ìbùrọ̀. ọmọ yìí sá wa á ti máa ń. lọ́pọ̀ wọn. sàkárùbù ti ní kàlùbù yóò tù. lọ́bìnrin hayati ìbàkọ́. máa fẹ́rẹ́ hayati ìbàkọ́ o. àfẹ́lẹ́ àyà àti ìbàkọ́. olùjíjẹ́ wọn tó dálẹ̀. àfẹ́lẹ́ àyà àti ìzúmọ́tò. bàbá mi rẹ̀. nàbùdó ń bùrù ta wàá ti máa ń. ó lè jẹ́ n tú. tàkàrùbù ti ní kàlùbù yóò tó. lọ́bìnrin àyà àti ìbàkọ́. máa fẹ́lẹ́ àyà àti ìbàkọ́. máa fẹ́lẹ́ àyà àti ìzúmọ́tò. nàbùdó ń bùrù tẹ́. ní bùrù ta wàá ti máa ń. kàlùbù yóò tó. yàgò tó kúlù yàrá yá. yàgò kúlù yàrá yá. ọba mi jẹ́nà. ọba mi máa ń la yàgò tó. yàgò tó. yàgò tó kúlù yàrá yá. ṣùgbọ́n a náà máa ń la yàgò tó. àmọ́ wàláyé lọ́wọ́ àlùmọ́lẹ́ àlẹ́. àmọ́ wàláyé
ni nda ko ha khulu ko la ma gafal wa namu ayye amma wallahi ba wanara ma walima la anamu nda to mo ti daye ta ti bi saye yi won le interview mi pe ijo wo gan la ye o fe le bode ku lara mi amma wallahi e je lo joko la o alima anamu ko me lo joko mi ma ho go ku wa ju ni ba ba lo anamu e je mo lo mi da da meje re akramukum allah amma wallahi amma wallahi la o alima anamu aye aye le mo bayi mi ma ho go mama gafalo wa namu wama hiya wama hiya illa kifatu kifatu mustahilatu ale oto emu emu wawo ale ya kila mama wa kifatu buha ijima dogolo lu fe me so fun mi wama hiya leko illa kifatu mustahilatu omo to ni wa so to ni wa so yi omo nti sele laye wama hiya illa illa kifatu mustahilatu aye alaya kilabu hamu nadidi wabuha الله أكبر الله وما هي وما هي إلا في حياتي بقاء بابا يا نعم أكوام أمو نيوي آمين ما في حياتي بقاء أمو كان مكوجو ما في حياتي ثبوت انت انت اللي مني نام ابو بون كميني ها ابو صلى واي ان الله بارك الى يوم ندعو ما في حياتي بقاء بابا نرا بابا نرا انت فلان بو ادي igbani aya aya su enu ba da fun ki la je awa tun mo lo sonu bi popo oka awa ki la je kini kuri wa ibe lo gbere si faye allahu akbar ko si be lo gbere allah en ti ma lo ni ko saye je je amo me ni to da fun lola ma fi li hayati baka aye ibe lo gbere si fun bọlọ ko ye ko gobe ko ye nzu abi gbadi eni ma bi hayati baba fi hayati baba tan tun aye se re pa ni bi ta bo aye de o ye ke mi re ti ma mi kile da ru oba arin fun ra wa nisin bayi gbo tun ba dagun meji ale arawo na mo tolohun o da baba ايه اللي ماكو كما قولوا فايما لا اله الا الله ولو كان لو تمنى اسا بني دي سيدا كو بيبا ممانو ما في الحياة بقاء ikile wa fa wa nla olo ba oro loju amen dako lo ire ma ji o kari sanu wa iru ku me sanu wa ni amen ta be se yawo omo aro jo yawo iya ko si ku be ni tí bá rẹ̀ wọ́n dájọ́ ìyàwó sọ́nà ìdùnnú wọlé ìbànújẹ́ sẹ̀rẹ̀ kí ló pa ọ́ lẹ́rìn kí ló mà tí ó sẹlẹ̀ njọ́ táyé sú mi tí mo lè pọ́ lọ́hùn á lè ṣe kẹ́kọ̀ọ́ bá wa nira omi jẹ́ tí mo wé ọlọ́fà àná tí wọ́n tẹ ọlọ́fà kalẹ̀ báyìí ìwádìí rà mí mọ́ ọlá ni ọlá ọba tó wà lórí opò fún ogójì ọdún ogójì ọdún ló fi wà lórí ọba àwọn wa ń gíríta àwọ ọlá wa ń sẹ lára báyìí sáàsì gbé bàbá yìí àgbébọlẹ ọlọ́run ọlá ni ilé pọ̀ ọmọ 74
owo po mo fi le he ti na ko ma fi hayati ba ko o mo wa lo wa nbo ke eh baba iku na ni ha la hakwa allah gbogbo lo na se wo eni ti o tu ani o we a ba se mo olohun fi ha njo na oju o peyin ma won fa olaya ni o won bu olabe ni o ha awa wa lele bi ti ogede o ma wu a ko ha so na ni ki le se wu lare ki le nkabi si lare e je na si da lara re olori bu da lara re majesty da lara re my love da lara re awa awa da ke fe bi gba ta wa yeri allah e ma fi hayati subitun e ile dan kan le te bi mi aye yi ko rese mule n lo nbo ni aye o perfect olokun lenu ko fa lola olere rin kekun de ekun le de kerin o tun de bayo sumo lo ti mo bonu tilikal ayyamu da wulu ha baina na olo mo ko ri e ojo ekun ojo ose ojo banuje ojo ayo ojo ayo ojo ebi ojo jaramale ojo fosoke yo mo yi ko ni nabuni buyuta wa atima anko le anko landa mu ile omo mi ni nko se ni baba re ni won sun nto ba ko bodi le ni to bi omo re ko bodi nti ene allah takharuti kalbutu gugu wa na wa ile ohun da horo kan ni allah yabo tu kullu libara olujide ya mo tu ko baraya shegu lukman ni mo wa ra ko ana man la ya mo tu en se ba mo keu eni o ma albarika o ma albarika o ko ti e ma pe la to ninu o ma albarika o ma albarika mo fi la ti ba ko fi la ti ba ko ke yo to ri gbo gbo lagba e ko jo iwa loni baba na o gboro se jade loni fun ofo to se ni lura won ti fe gboku lede lati ko egbon kabiyesi nira gele jasi la dogba lagba baba ti o ti kun o kiru ni baba ni gboro modogun mo so imo mo gun mo so fe lo mi eyin leda ani wa n ta so fun baba pe baba mo fe travel mo fe lo Ghana o le pe a ma lo eyin leda egba maki lodo baba baba ka ko mo mo lo bi ti e ki so ma albarika o tan nanu awo mo ri nanu to ba ti ni o sagbalagba lu ya mo ri mo iwo na da bi ato fa ti nda wa la munu awon ati la wi asi omo won ni gbogbo ti ba ti sere lo mu lu won iwe nse mi na lu mi a se pa epo kari aye nu ki ya o je kari na woni buyu ta wa ti man won ni mo tun ka ba se si lo takharubu tilka albuyutu owa lo eti mo mu lu yi mo lo mi yoke imam man lo ko ya ko imam en ti ba pe mo mu le ko ni de po waju se ku allah emi lo ke ti ra takanda tene ka ko wo to ji ti ra o to lo gba ri en to ko kilo gba nabuni buyuta wa timan ayesi n pa yo pa omo ke ta lo omo ke rewo lo ti yan ke yo to lo pa omo ke yo lo gbe ni agbaja to wa leko emi mo ko ti gere emi mo ko tabuja omo ke mi ni e n ko yan ni ke ori si aye o tewo gba omo to fi ke o si se mo labe yi da n ta wo ni mo ni wo ti sa fa ma o la pe ko si isijawo su fun o to ko ni ke kaki o to ko ata fi da fa kaki o ta ko ti e da fa ta ni wo ko to yan bo dagba lo ta fa di e ko ni gbe takharibu tilka albuyutu ya mutu kulli baraya subhana man la yamutu bugo kuma so ni na Sheikh Lukman al-mubarak amma wa ni olo asati o yara gbomo de yo fori gbakuma Allahu akbar lasati ojo ko je lori ata ko ma hehe ku he lori ata to le yara lo ti wa gbomo de orokun ni o ha le ma baba bi asada ko yara wa yo fe to ju asa lo nbe leide bo ti je si anu o ma awon eni olohun
think of what I say. What is out there? What, huh? Mo fa wo ni lorun jo ni n po lati kisi beni inoru mori n lo si ejigbo mo phone baba mo fun mi number mo yin se bo da da bayi mo ma mo fa ki babu mo ki mo wo lu ni mo an un fe da ba na mo mo ni di epo teri ka nlale epo ato nje da mo je na ato mi ta mo mu lorun na fo ko pade mi leti mo se la si ni aye bo lo wi na bu ni bu yu ta lati man e wi da da tahrubu tilka almuyut aso ta wo won ti ko ra temi o le ko mo ti lo lo ah mo ba phone mo le o fe para re lo pokoso o no meje pokoso a ran mi kale fun yin o to le ti mu obo lati lo rin o le lo bo ati ran mi kale o tu kini bo mi lo run ba lo wo wa to ni emi se lo ni be ni owo won ti to owo le mi e pa mo lu e para ko mi amen million le ma na fun anibi amen en gba le ta so be e la wa ta ju ko ira so be awa ta mo ba se na ni olo mi si pa ro wa ni se amen a dogba te mi wo go amen koda ore ta nse fi lomo lowo ni ju en te wa si wa si nkan meta ni lo ni ke lu ba doke eni kila koko arido bi likodo e lo yorun sakole e fo to ori le nto la bi ya re na awa la dami si yare lese itan buruku ti o ba ti ejenu lo pito ofe fun awa ni aye ka dara mi ojo hoti ya mo tu ku li baraya subhana man la ya mo tu e yi mo lo mi dada ya mo tu ku li baraya subhana man la ya mo tu e dami lo mo ni lo kuro so gbogbo ẹ̀ lẹ́tí bá ti ń fọjọ́ orí tìrìtẹ̀ tó bá dáa fún yóò parẹ́ kí ló kọ̀ ní ọjọ́ orí ọmọ pínísí kan ọmọ pínísí kí n pínísí orí ọlọ́mọ pínísí ọjọ́ orí lọ́wọ́ kàkún tó bá òǹkà ayé lásán akérèndé owó orí àdàgbà ń bí ọkà sàrà bàbá káyọ́nù ni sẹ́ẹ̀kù lukman al-mubarak ẹ ní sí òfò amiin níbi ìyọrọ náà náà ló ti dáa fún ọ bàbá lẹrọ ẹ wá sọfà nígbà mẹwàá ló tún wá yà bàbá ló ní àwa kì í bàbá ló ní àwa pàdé yìí bàbá ló ní àwa ṣe báyìí lẹ́fí gá bẹ́ẹ̀ ṣígà ẹ̀yìn òbí jẹ́ wọ́n bẹ̀ ní náà ọwọ́ ń bú ọmọ rẹ pé ń tẹ̀lé ló dáa fún ọ ń tẹ̀lé ọmọ inú rẹ ó dáa fún ọ̀yá rẹ àbóyé bàbá rẹ tí wọ́n ní ìyẹn tẹ̀lé yẹn ó sáyẹ̀ bí ayẹ̀ òkété bí ìbá se létí ní yàrá bó ní ìwọ̀ tí ń ti yẹ sọ́ọ̀lẹ̀ bó ní ìwọ̀ tí ń ti bẹ́wù bí ìbá se lé bàbá ológun ọ̀ṣẹ́ lé bàbá wa nira bó ní ó ti bẹ́wù lẹ̀ tí ó wọ́ sọ yẹrẹ pé fún.